Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń sọ fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí bóyá máa dára. Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń sọ fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí bóyá máa dára. Ẹ̀yin àgbà ẹ súnmọ́ bí. Ẹ jẹ́ ká jọ ṣàṣàrò. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Ilẹ̀ Yorùbá yóò ṣe tẹ̀síwájú. Ká má ṣe bá wọn joyè. Kò kàn mí tí gbogbo wa ń ṣe. Àbí ká fìmọ̀ ṣọ̀kan. Ilẹ̀ Yorùbá lè tẹ̀síwájú. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. A ó rí bóyá máa dára. Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń sọ fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí bóyá máa dára. Yorùbá ẹ ṣe rántí wípé kú tó ń gbójú gba ẹni. Òwe ló máa mú ni ọmọ Yorùbá ẹ jẹ́ ká fura. Ìpànìyàn lọ́tún, ìjínigbé ló sí. Àgbẹ̀ ò lè lọ sóko, oníṣẹ́ ọwọ́ oríṣẹ́ ṣe wọ́n. Àfi ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí kó dẹ̀ máa dára. Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń sọ fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí bóyá máa dára. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká rojú pẹ́. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká rojú wò. Àwa ṣáà di ìmọ̀lẹ̀ ọdún lọ́wọ́. Ọmọ Yorùbá ẹ jẹ́ fura. Báyé ṣe lọ yìí rárá kò máa yé wa. Ìpànìyàn lọ́tún, ìpànìyàn lósì. Ìfipábánilòpọ̀ fún àwọn ẹ̀gbọ́n wa. Àwọn àbúrò wa ìbẹ̀rù bẹ́ẹ̀. Wọn kò lè ṣiṣẹ́ mọ́ ní gbogbo ọ̀nà. Iṣẹ́ ò sí mọ́ fún àwọn ọmọ wa. Àwọn ọ̀dọ́ kò ríṣẹ́ ṣe nínú ìgboro. Yorùbá ẹ jẹ́ ká fura. Ọmọ Yorùbá àkókò ti tó. Ẹ jẹ́ ká lọ sílé, ká lọ sórílẹ̀-èdè wa. Orílẹ̀-èdè Yorùbá wa. Orílẹ̀-èdè Odùduwà. Ọmọ Yorùbá ó yá ilé ti yá. Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Ó yá ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Yorùbá ó sì máa dùn sí. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń sọ fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí bóyá máa dára.
Ẹ ṣé àdúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin àti obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ káàbọ̀ ẹ kú ìsinmi òní, ara ò lè bí ṣàlàáfíà lábá ilé, ṣàlàáfíà lábá yín, ṣàlàáfíà ní gbogbo ilé wa, aya ńkọ́, ọkọ ńkọ́, ọmọ ńkọ́, ẹbí ńkọ́, ará ńkọ́, ṣàlàáfíà la wà, a kú ìsinmi òní. A ní fi àkókò ṣòfò, ní kíákíá ni mo máa kán lu agbami ètò tèní tí mo máa tètè mú tí mo fẹ́ sọ tí máa tètè mú sọ tí máa dẹ̀ tètè round up kó ní kálukú máa lọ ní ìlọ tiẹ̀. Èmi ò ní bẹ́ẹ̀ níbikẹ́ni pé kán pín ètò tèní, ṣùgbọ́n bí mo bá ṣe sọ ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń kọ́pì prógráàmù, tẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa fún ní topic, ẹ̀yin nu Ọlọ́run nu. Ṣùgbọ́n mo fẹ́ sọ kinní kan kí gbogbo ẹni tó bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí kan máa gbọ́. Ẹ̀yin tí ẹ fi ẹ̀jẹ̀ sínú tẹ́ ẹ̀ ń tutọ́ funfun jáde lórí ọ̀rọ̀ Yorùbá nation. Ẹ̀yin tó jẹ́ yí pé ojú lẹ fi ṣe Yorùbá nation tó jẹ́ yí pé ọ̀tọ̀ ní iṣẹ́ tí ẹ wá ṣe nínú ìná Yorùbá. Ẹ̀yin nu Ọlọ́run, idà Ọlọ́run bẹ lórí yín o. Ìbínú Ọlọ́run ó fẹ́ rọ̀ dẹ̀dẹ̀ lé yín lórí o. Torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ máa fi ojú lẹ máa fi fẹ́ wa gẹ́gẹ́ bí ìran Yorùbá, lẹ máa fi ṣe Yorùbá, ẹ ṣe débi pé wọ́n rán lára yín sí àárín wa tàdẹ̀jọ́ ń sọ̀rọ̀ tàjọ́ ń ṣe. Bí ọba ayé ò rí yín, bí àwa ò mọ̀ yín, ọba ọ̀run wò yín ó dẹ̀ mọ̀ yín, idà ọ̀run dẹ̀ máa kọ lára yín, ìbínú Ọlọ́run máa rọ̀ sórí yín. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ̀yin tó jẹ́ pẹ́nu lásán lẹ fi ń buyì fún, ẹ̀yin ló jẹ́ pẹ́nu lásán lẹ fi ń pọ́nlé, ẹ̀yin nu Ọlọ́run nu, ẹ̀yin nu Ọlọ́run nu. Sunday Ìgbòho ó ti ṣe iṣẹ́ tọ́lọ́run fi rán. Ọlọ́run ti fún ní oore ọ̀fẹ́ pé kó ṣí àwọn ọmọ Yorùbá lójú. Àfọmọ àlè Yorùbá nìkan lásọ pé òun ò gbọ́ pé Yorùbá fẹ́ lọ. Àfi ọmọ àlè tẹ́tí ẹ di tójú ẹ fọ́ tí ò ríran tí ò dẹ̀ lè sọ̀rọ̀. Òun nìkan lásọ pé òun ò mọ̀ pé Sunday Igboho ti jáde ó sọ pé Yorùbá ṣe tán láti lọ. Torí tó bá bi léèrè pé kí tiẹ̀ ní Sunday Igboho ń jà sí, ẹni tí ó bá jẹ́ lóòótọ́ ọmọ Yorùbá ni tí ò bá lè jáde kó sọ pé nǹkan báyìí ni Igboho ń jà sí, á jẹ́ pé ìran dé ìran ọmọ àlè bá sá ni wọ́n. Torí pé kí ni àtọmọdé àtàgbà ló mọ̀ pé Yorùbá fẹ́ bọ́ lóko ẹrú, Yorùbá fẹ́ dá dúró ní Sunday Igboho ṣiṣẹ́ lé lórí. Ó dẹ̀ sọ, ó lọ káàkiri gbogbo ìlú, ó dẹ̀ tẹnumọ́ níbẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ fi ojú tẹ́ ẹ fi ń fẹ́, tó dẹ̀ jẹ́ pé ọkàn yín jìnnà sọ́dọ̀ ẹ̀, tó jẹ́ pé ojú lẹ fi ń ṣe tiẹ̀, tó dẹ̀ jẹ́ pé ọ̀tọ̀ ni tẹ́ ẹ ń ṣe lẹ́yìn, ẹ̀yin nu Ọlọ́run nu. Èmi ń sọ eléyìí ni torí pé ìbínú Ọlọ́run fẹ́ sọ̀kalẹ̀, ó fẹ́ rọ̀ dẹ̀dẹ̀ sọ̀kalẹ̀. Mi ò sọ pé kẹ́ ẹ gbé Sunday Igboho kẹ́ ẹ gbé ga ju ìran Yorùbá lọ. Mi ò sọ pé Sunday Igboho ni kó síwájú lórí àwọn lídà wa tó kù. Ṣùgbọ́n tí èèyàn bá ṣe nǹkan rere, Yorùbá ní bí egun ẹni bá jóore, ó yẹ kó rí kó máa yá àtọ́kùn. Sunday Igboho ó ti ṣe rere, egun ẹ̀ ti jóore, ó yẹ kó rí kó yá àtọ́kùn àwa ìran Yorùbá. Kò yẹ ká fi ibi ká fi san oore fún. Kò yẹ ká fi aburú ká fi san oore fún ọmọkùnrin yìí.
ìjà tó ń jà ìjà gbogbo ìran Yorùbá ni, kò ja ìjà tara ẹnìkan. Tó bá ṣe tara ẹnìkan kò sí nǹkan tọmọkùnrin yẹn wá tí Ọlọ́run ò fi kẹ́. Owó ló nídìí ni, mọ́tò ló fẹ́ lò ní, kí lọ́lọ́run ò ṣe fọ́mọ ọlọ́mọ? Private jet nìkan ni ò tí ì rà. Tó bá dẹ̀ wà lára àwọn tó ń sáré ẹ̀ tó fẹ́ lé, bí olówó tuntun ara lòkù bí olówó private jet tuntun ara lòkù, ṣùgbọ́n kò sá eré ẹ̀. Ọmọ ọlọ́mọ dìde nítorí ìran Yorùbá, ẹ̀yin kan tún ń pàtẹ́yìn wípé kó bàjẹ́ kó bàjẹ́, kó má jáde kó má jáde. Ìrọ̀lẹ́pa á jáde. Èyí tó dùn mí nígbà àtàwọn tá a jọ ń jẹ tá a jọ ń mu, àtàwọn tó pera wọn ní nǹkan bàbàrà, àtàwọn tó pera wọn ní nǹkan pàtàkì. Èmi ò sọ pé mo fẹ́ dárúkọ ẹnikẹ́ni níbí. Ìwọ tọ́rọ̀ bá kàn ó mọ́ra ẹ. Tó bá sún mi kàn gírí ẹ̀yin gan mẹ́ni tẹ́ ní ẹ̀mọ́ ọmọlúkà tẹ́ ní máa dá orúkọ. Mi ní ká ẹ pé tò ẹ má pẹ́ filẹ̀. Tó bá dé ibi kànáńgídá máa dá orúkọ síta. Ẹ̀yin tá a bá nídìí ọ̀rọ̀. Ṣebí gbogbo ojú ló mọ̀ pé Ọbásanjọ́ pé ìkà ni. Ṣebí gbogbo ayé ló mọ̀ pé Ọbásanjọ́ òun ni igi gangan àwọn tó sọ pé kò ní bọ́ nínú ibi tó wà yẹn àfi tó bá ṣe election tán. Àwọn gangan náà sọ pé ẹ pa síbẹ̀ kò sí ní tá ṣẹlẹ̀, ariwo lásán la yí apá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ ń gbà tẹ̀yìn, tẹ́ ẹ ń fojú ń fẹ́ ni, tẹ́ ẹ fọkàn fẹ́ ni, ẹ̀yin nu Ọlọ́run. Mo ń sọ mò ń tún sọ, mi ò gbé Sunday Igboho, loyalty mi kò sí fún Sunday Igboho. Mo acknowledge ẹ̀ gẹ́gẹ́ bí adarí àti olóore tí Ọlọ́run rán sí ìran Yorùbá. Ṣùgbọ́n mo ń sọ ní gbogbo ìgbà pé Yorùbá first. Lẹ́yìn ẹ̀ mo gbé fáwọn leaders Igboho àtàwọn bàbá Akíntóyè. Ní kí ẹ gbé kẹ́ṣù òṣùká, ẹ̀yin tẹ́ ń gbà tẹ̀yìn tẹ́ lọ ń pariwo wípé wọ́n gbé Sunday Igboho lé yín lórí, wọ́n ń pariwo lé yín lórí, ẹ̀yin nu Ọlọ́run. Ẹ̀yin nu Ọlọ́run. Mo ń sọ, ẹ̀yin tẹ́ mọ̀ mí mọ̀ pé mo máa ń sọ. Bójẹ́ ní Igboho jáde tó sọ pé mo yọ ọwọ́ mi lọ́rọ̀ Yorùbá nation, mi ò ṣe mọ́. Ọmọlúkà mo ń continue, mo ń ṣe Yorùbá nation lọ. Ọ̀jì tá a bá gbà. That is to tell you pé kì í ṣe Sunday Igboho ni mo torí ẹ̀ wá ṣe ọ̀rọ̀ Yorùbá nation. Tí mi bá torí Igboho wá ṣe Yorùbá nation, kí ló wá dé tẹ́nìkan fẹ́ gbé Igboho lé ẹnìkan lórí? Débi tẹ́yìn kan tún ti ń jẹ ọmọ ọlọ́mọ lẹ́sẹ̀. Níbi tó wà yẹn, ẹ̀rọ àánú abiyamọ, ẹ̀rọ tí kẹ́ẹ̀rọ tọlọ́hun mọ́ ọmọkùnrin yẹn, ẹ̀ tún jẹ́ lẹ́sẹ̀, ẹ̀ tún pariwo. Wípé ẹnìkan gbé Igboho lé yín lórí, Igboho lágídí jù. Ẹ̀yin nu Ọlọ́run. Yorùbá nation first. Ṣùgbọ́n even nínú Kùránì mo ń gbọ́ yí pé kò sí bí èèyàn ṣe wà, wọ́n gbọ́dọ̀ ní olórí. Bí gúrùpù èèyàn bá dúró wọ́n á ní adarí. Èèrà bó ṣe kéré mọ́ yẹn, tí ẹ̀yin rò pé kò sí olórí láàrin wọn, wọ́n ní olórí. Àwọn ẹyẹ tó ń fò lójú ọ̀run wọ́n ní olórí. Ẹja tó wà nú omi wọ́n ní adarí. Àwọn ẹranko inú igbó wọ́n ní ẹni tí wọ́n wò gẹ́gẹ́ bí adarí. Ká má wàá sọ àwa ènìyàn. Ọlọ́run ló dẹ̀ yan adarí, ó wu Ọlọ́run bó ṣe wu Ọlọ́run ló yàn. Mo fọ̀rọ̀ Jephthah mo fi ṣe àpẹẹrẹ fún yín. Jephthah is a thug nínú Bible. Wọ́n pè ní ẹni tó jẹ́ pé alárìnkiri, ẹni tó jẹ́ pé kò ní ibi kan pàtó. Wọ́n ló kó irúkirú mọ́ra. That means pé ó kó oríṣiríṣi àwọn èèyàn mọ́ra, àtọmọ tó bí sí gọ́tà, àtọmọ tí ò nílé, àtọmọ tí ò nílé tó ní òlóbi tí ò níran. Ó kó gbogbo wọn mọ́ra òun fúnra rẹ̀. Ọmọkọ́mọ ni, tọ́ọ̀gì ni. For that reason, àwọn tó jẹ́ tiẹ̀ wọ́n lé dànù wọ́n lọ́ máa lè ní wọ́n ní kó get out. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé eléyìí olórí ni, mo á lò ó. Ọlọ́run dẹ̀ pé Ọlọ́run lò ó. Ó padà wá jà fún ìran Ísírẹ́lì, ó dẹ̀ padà ṣe olórí lé wọn lórí. Ẹ jẹ́ ká bára wa sòtítọ́. Ọlọ́run ló yàn, Ọlọ́run ló pe Ìgbòho, Ọlọ́run ló rán níṣẹ́. Ẹnikẹ́ni nínú wa ò dẹ̀ lè dá dúró láti má ṣiṣẹ́ náà. A ṣe. Ọlọ́run ló pè, Ọlọ́run ló fi iṣẹ́ rán. Àìdá iṣẹ́ tọ́lọ́run tẹ̀ wá gbéran ó ti ṣe o.
tàbí kò tiẹ̀ tí ìwà ṣe tó kò ìparí ẹ̀, ẹ̀yin kọ́lẹ̀ ẹni tàmínẹ̀ Ọlọ́run ni, Ọlọ́run ló fi ṣẹ́ran. Iṣẹ́ Ọlọ́run ni. Èmi sọ wípé no matter kò yẹ ká fi oore ká fi ibi ká fi san oore fún Sunday ọmọ Adéyẹmọ. Ipa wo lẹ̀ ń kó láti rí i pé ọ̀gbẹ́ni ọmọkùnrin Sunday Adéyẹmọ ìgbó jáde níbi tó wà yẹn? Ipa wo lẹ̀ ń kó? Ẹ̀yin tẹ́ ẹ jágbe kọ̀yà tẹ́ ẹ ń lérí kákáká, ẹ̀yin dà? Ẹ̀yin OPC gbogbo tẹ́ ẹ ń lérí kákáká, ẹ̀yin olóyè gbogbo ẹ̀yin dà? Tẹ́ ẹ ń lérí kákákákáká tẹ́ ẹ kápá sókè, gbogbo yín ń kọ́. A gbọ́dọ̀ fi oore a gbọ́dọ̀ fi ibi a gbọ́dọ̀ fi san oore fún Sunday ọmọ Adéyẹmọ. Tí ọmọkùnrin yẹn níwọ̀n ìgbà tó bá ń sùn tó bá ń jí tí inú ẹ̀ ń bàjẹ́ lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí, kò sí tó bá fi ọkàn ẹ̀ sọ fún Ọlọ́run bó ṣe máa rí nìyẹn. Reality lẹ́gbọ́n yẹn. So gbogbo yín mo ṣe ń sọ fún yín pé ẹ gbà wípé ìdájọ́ Ọlọ́run ń bọ̀ sórí gbogbo ẹ̀yin abínúkú ènìyàn. Ẹ wo Ukraine, ẹ rí tó ṣẹlẹ̀ ni. Àwa ń sọ fún yín, ẹ dìde. Etí Sunday ọmọ Adéyẹmọ ṣe kò tí ì ṣẹ̀ sófin, kò ṣẹ̀ sọ́lọ́run, kò ṣẹ̀ sófin Ọlọ́run, kò ṣẹ̀ sófin ènìyàn. Look at them at Ukraine. Gbogbo àwọn who is who nínú ìlú yẹn, gbogbo wọn náà bọ́ agbádá wọn dànù, gbogbo wọn náà bọ́ sùtù dànù tí wọ́n gbàṣọ ológun wọ̀. Èyí tó dìbọn gbébọn pé àwọn gbọ́dọ̀ defend ilẹ̀ yìí, pé ilẹ̀ ìrandéran wọn ni kò ní bàjẹ́ lójú àwọn. Tó fi dórí president wọn gbé agbádá wọ̀, ó gbé agbádá sọnù, ó wọ aṣọ ológun. Miss Ukraine ó gbé aṣọ Miss Ukraine yẹn, ó jù dànù, ó gbaṣọ ológun sára, ó gbébọn dání, ó ní máa defend ilẹ̀ mi. Obìnrin lásán ni, omidan tí ò tí lọ́kọ. Eléyìí tó jẹ́ heavyweight wọn tó ń ja boxing, gbogbo bẹ́ẹ̀tì tó ní gbogbo ẹ̀ náà display, ó kó gbogbo ẹ̀ pátì sẹ́gbẹ́ kan, ó gbaṣọ ológun wọ̀, ó gbébọn, ó sọ pé máa defend ilẹ̀ mi. Ṣùgbọ́n ìwọ ńkọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kàkà kó defend ilẹ̀ ẹ̀, ó bà ilẹ̀ yẹn jẹ́ ni. Àwọn tó dẹ̀ ń defend ilẹ̀ yẹn tó sọ pé àwọn fẹ́ defend ẹ̀, ìwọ yìí ló tún dìde ogun sí wọn, tó tún gbógun tì wọ́n, tó dìde ọ̀tẹ̀. Ẹni tó bá ṣe rere á jẹ èrè rere, ẹni tó bá dẹ̀ ṣe búburú á jẹ èrè búburú ẹlẹ́kùnrẹ́rẹ́ ni, ní ìlọ́po ìtọ́lọ́run sọ ni. Ẹnikẹ́ni nínú yín ò lè dá Ìgbòho. Mo sọ ó wu Ọlọ́run tó ní tó kó sì wà. Tọ́lọ̀ bá sọ pé lè ní mo fẹ́ mú jáde, ta ló ń jẹ́ ta lọ́run níwájú Ọlọ́run? Historically, agbára tí Fáráò tó ní nínú Bíbélì kò tí ì sí ẹ̀dá tó sì ní. Ẹni tó súnmọ́ díẹ̀ tó gbìyànjú àti súnmọ́ òun ni Adolf Hitler. Tó lo agbára bó ṣe wù, òun ni Adolf Hitler ló súnmọ́ ti Fáráò ìgbà yẹn. But today ẹ̀yin believe pé kò sọ́lọ́run. Tẹ́ bá gba ìpọ́lọ́run wà wípé ọkàn ọba aya ọba ó bẹ níkàáwọ́ Ọlọ́run. Ọlọ́run fẹ́ kó lóye gẹ́gẹ́ kó kẹ́kọ̀ọ́ ni. Ìbá má ṣe bẹ́ẹ̀, ta ló jẹ́ ta lọ́run? Ta ló máa dákú níwájú ọmọ kú yẹnyẹn? Ẹni tó bá wù kó gbọ́, ẹni tó bá wù kó má gbọ́. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ fi ẹ̀jẹ̀ sínú tẹ̀ ń tutọ́ funfun jáde lórí ọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ, ẹ̀yin nu Ọlọ́run mú o. Ẹ̀yin tẹ́ ń pariwo kó wà ń bẹ̀, ẹ jẹ́ kó wà ń bẹ̀ ká fi ṣe election tán. Ò bá àjọ olóṣèlú, ò bá àjẹ́ oníṣòwò, ò bá àjẹ́ tọ́ọ̀gì, ò bá àjẹ́ union, mi ò fẹ́ mọ bó ṣe jẹ́, wàá jẹ ìyà ẹ látayé dọ̀run. Mo dẹ̀ sọ fún yín, ẹ lọ kọ sílẹ̀, ọmọ Adéyẹmọ máa jáde. Ọmọ Adéyẹmọ ó máa jáde. Èmi gbà fáwọn méjì, ó ṣe jàre Ayọ̀délé Adélẹ́yẹ, mo gbà fún Sunday Ìgbòho, aṣíwájú ni. Mo gbà fún bàbá mi Professor Akíntóyè, aṣíwájú adarí rere ni. Ṣùgbọ́n ẹ̀yin bí ènìyàn, ìka ènìyàn,
tó jẹ́ pé ṣe lẹ̀ ń fẹ̀jẹ̀ ẹnu tẹ̀ ń tutọ́ funfun jáde ẹ̀yin nu Ọlọ́run. ẹ wo tó ṣẹlẹ̀ ní Ukraine. ọmọ kékeré ó dìde ó dẹ̀ lérí mọ́ sójà pé kí ló fẹ́ ṣe ó yí ìjùbọ̀ ọwọ́ ẹni ọmọ kékeré ṣùgbọ́n ẹ̀yin níbí gbogbo yín ṣe lẹ oníkálukú mórímù ni sáwọnú gbó sáwọnú ilé kò sẹ́ni tó fẹ́ kú. Look at them at Ukraine, go and watch it ẹ lọ sọ́nà kẹlẹ́ owó etú tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. ọmọ kékeré tí ò tí ì lọ́yàn láyà ọmọ obìnrin kékeré tó ń ṣó fídíò ẹ̀ tí mo wò kò ì tí ì sí kankan ó lérí mọ́ sójà ọmọ Russia ó sọ fún pé kí ló fẹ́ ṣe kí ló fẹ́ ṣe ó yin ìjùbọn ọwọ́ ẹni wà ní tó bá ti parí ó bá ọmọ yẹn lérí mọ́ sójà but níbí ẹ máa forí wọlé ni ẹ máa sá ni ẹ fẹ́ kú ẹ fẹ́ lọ ẹ fẹ́ rùn ẹ fẹ́ ṣe Ìgbòho ló wà bẹ́ẹ̀. Who want to die? mo fẹ́ wò bí a máa rí fídíò yẹn gbé jáde fún mi. ayídere ni ó ṣe ni láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ wa àárò ọjọ́ ọ̀la. Bó ni mo ju fídíò yẹn sí. ó ń bọ̀ máa wá jáde ń sìn. bóyá wọ́n tiẹ̀ ń pààyàn wọn pààyàn mi ò tiẹ̀ wá sọ yẹn lé ní ẹ̀yìn wàhálà cup of tea everybody nìyẹn. kò sí ẹni tí oko bàbá ẹ̀ tí ò ní dìgboro kò sí. wọ́n bá pa Ọlọ́run tó bá ti ìdá wà pa ògo ni fọ́lọ́run lókè ọ̀run. ṣe bá ń pariwo ẹni ká gbẹnu sọ́hun àwọn kan tí ẹ ń sọ pé wọ́n lọ́mọ lúkà orí afẹ́fẹ́ ló ti ń lérí ibẹ̀ ló ti ń ṣe glagla. mo lè máa lérí lórí afẹ́fẹ́ mo lè lérí bọ̀tí wọ́n tá fẹ́lẹ́fẹ́lẹ́ dé ṣàkání ọ̀dọ̀ mi wàá mọ̀ bóyá mò ń lérí lórí afẹ́fẹ́ tá fẹ́lẹ́fẹ́lẹ́ wàá mọ̀ pé yes kíjì bá ìṣàwọ̀. kò sí mo ń sọ Ìgbòho á jáde ojú àti aṣebi ojú àti ẹ̀yìn ẹlẹ́yà ènìyàn á jáde ojú àti yín ojú àti yín ẹ lọ kọ́lẹ̀ ẹ mọ kíní kankan mbọ ọmọ ṣe ọmọ dùn mí o. Now ó ní àwọn findings tí mo ti fẹ́ mú dání dáadáa mo ti sọ mo ń bọ̀ máa dárúkọ kò sí ní tẹ́ fẹ́ fi mí ṣe kò sí ní tẹ́ fẹ́ máa dárúkọ ní káyé lè mọ irú ẹ̀dá tẹ́ ẹ jẹ́ ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jẹ̀sùnú tutọ́ funfun jáde máa dárúkọ yín síta ẹ jẹ́ n parí findings mi tí mò ń ṣe ẹ máa ríran wò ẹ mọ kinní kankan ìtọ́ bá gbà la máa fún nǹkan má dìjà kan má dìjà kan má dìjà kan má dògún gba ó lé òní dógún gba ó lé òní dìjà àjọjà náà ni. kò dé lára ọgbà tó bá dé tán ara àgbà ṣebí àwọn Russia àti Ukraine kò tí ì délẹ̀ òun ni wọ́n ṣe ṣọ́ra ń gún tó ṣe ṣọ́ra ń wò díẹ̀díẹ̀ ń gbọ́ délẹ̀ tán ń kọ́ ṣé ọ̀dìde ọ̀jà sí ọjà bó bá délẹ̀ náà àjà kò délẹ̀ làwọn Biafra ọjà nígbà tí wọn ń gbọ́ délẹ̀ tán ṣé wọn ọjà ni wọ́n jà á mo ń tẹnu mọ́ dọ̀la mi ò gbàdúrà fógun
pẹ̀lú téèyàn ti ẹ̀ ń rí wọ̀nyí àti ìwọ̀nba tó ń ṣẹlẹ̀ ní Ukraine ṣé kò tó téèyàn fi ń gbàdúrà pé Ọlọ́run má jẹ́ kó gun ó ṣẹlẹ̀ ni but ibi tó bá lé là ń bọ́mọ ọkùnrin ọ̀la yìí àwọn ẹni bí ènìyàn wọ́n kó gbogbo wa lẹ́rú tán ẹ̀ ń wòran Ondo agbègbè kan bẹ̀ wọ́n discover gold níbẹ̀ nígbà táwọn èèyàn máa fi ṣe àwọn China wọ́n ti bo gbogbo ibẹ̀ wọ́n ti sọ̀rọ̀ náà díẹ̀ wọ́n ti demarcate ẹ̀ wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní wa gold ní Ondo town níbí ni o lọ́nà Ayéyẹmí máa wọ bẹ̀ lọ́la ìbọn tán bá fẹ́ yìn wá yìí máa wọ bẹ̀ lọ́la ní ọ̀la yìí mo ń wọ bẹ̀ lọ wọ́n tún ní God wọ́n tún